bùṣebùṣe o. Àbẹ̀kẹ́ ló ní ọjọ́ òbí rẹ̀ ò mọ̀ ní dojú ẹkún. Òtún wá ní fọdún èyí ṣàṣemọ́. Ibi igba ọdún ó lé kan ní ti pèrègùn etí odò. Igba ọdún kan ní tirẹ̀ ó mọ̀ jẹ́. Àbẹ̀kẹ́ ò ní fọdún èyí ṣàṣemọ́. N ò ní ṣàìmọ́yálé bàbá rẹ̀ lónìí mo rí balọ̀dọ̀ bàbá rẹ̀ ibà. Ibi Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Àbẹ̀kẹ́ ń wọ́ kì í bí ológun ẹ̀rú o. N ó tún wá kì í bí oníwọ̀fà ọgbọ̀n. Ibi Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Ìwọ ló máa gbọ́ sásá ogun mọ̀mọ́mọ́ sá o. Ilé ọmọ àgbọ̀yàyà ogun tí kò níyà. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè Abámbàṣẹ, ìlú Ògúnmọ́lá olódòdó kẹrí lójú ogun ọwọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn oníbánisọ̀rí àìmúrẹ́ nirogun. Èèyàn wà ní ayé òkú mọ̀mọ́ lárùn kankan nínú ara. Ìjà àgbòrò lárùn gbogbo Ìbàdàn. Kásùn sọjà ló bọ́ lájẹ́. Kápẹ́ birikoto, ká fún wọn níwọ̀jẹ́. Níbẹ̀ lágbà àmọ̀jẹ́ lẹ́níbẹ̀ lóruwọ́ ṣèkété ló bára ara dídí jẹ́. Àbẹ̀kẹ́ ń wọ́ kì í ó ní gbèjègbèjọ́. Ó tún yá tẹ̀lé mi ká lọ lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ ló máa jí bógun dé. Ìbọn máa jí bógun dé lágbàáyé ara gbókun so. Bàbá tó bí ọlọ́mọ láàrin pàgídá tí ń sọ gídọ́ ọ̀dọ̀ ènìyàn. Akiri fìjà lọ bí ará òjẹ́ òsí. Bó o bá kaṣọ lérí wọn àpò òsì eégún jẹ ni. Kàkà kó o sọ̀rọ̀ jẹ pẹ̀lú ńkọ́. Ọlọ́jọ́ wọn ẹnìkankan ò ní bí ọ ìran bàbá rẹ ló lé eégún. Àrèmọ́ ìgbẹ́gùn lónìí wọ́mu. Lọ́jọ́ lágbàáyé tó kọ ẹ̀ náà bọ̀ wá. Àpánsẹ́ kíjó ni. Ìrókò ń gbọ́n jìnnìjìnnì. Wọ́n láwọn ọmọbí làgbáyé ò sọlẹ̀ sí ọmọ ajíbógun dé. Èèyàn wá ní nílé bàbá kó mọ̀mọ́ nílé yeye tó bí lọ́mọ. Àbẹ̀kẹ́ ń wọ́n yálé yeye rẹ̀. Ìbọ̀yọ́ nílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. Ọ̀yọ́mọ láàfin òjò pàṣẹkẹrẹ Mádé ọmọ Àtìbà. Òkólówó pé kó gbowó. Ọ̀kọ̀wọ́ fa pé kó fọ falẹ̀. Àṣẹ kó lè bá dìjà. Àṣẹ kó lè bá dápọn. Kọ́mọ ọba Ládéyẹmí lè bá rí nǹkan ṣe jẹ ni. Ládé o. Aláàfin o ládé. Adé aládìkún làádì ìfàlàfin. Ọ̀yọ́ ládé wà àwọn òkówó radé. Adé ṣe bí Ọ̀yọ́ lárí. Ọ̀yọ́ òkúkú ní ṣe bí ìbàbẹ̀ nìkan ọ̀gán wọn. Ọ̀yọ́ ló ní kárin ìka aṣọ́pá. Ọ̀yọ́ ló ní ìkárin ìkóyè èèyàn. Àbẹ̀kẹ́ bọ́lọ́yìn bó bá mọ̀ wí. Wọ́n ní happy birthday to you. Long life and prosperity. Ìgbà ọdún kan ní tirẹ̀ ó máa jẹ́. Ó wá ní fọdún èyí ṣàṣemọ́. Ó ti mọ́ ọdún èyí jẹ́. Ọdún tí ń bọ̀ ń kọ́ yóò mọ̀ bọ́ nínú owó nínú ọlá. Àtàìkú ti ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àjíkẹ́ ni mi ò bá pé èdèpèdè o. Ara làwọn àfihàn èyí dá lójú lábọ́. Ọmọ ayélujábọ́lá ni mi ọba ni wọ́n ń jẹ níran bàbá tó bí mi lọ́mọ. Èèyàn ò sì ní mọ̀mọ́ balẹ̀ wọ́n mọ̀ balẹ̀ láíláí. Ọ̀rọ̀ kéńgbé lẹ́nu abiyẹ̀kú ni tiwa. Bábí ẹ̀kú ọba lanu ẹ̀ lè gbọ́rọ̀ kéńgbé.